jọba, kí ayé kí ó yọ̀, jẹ́ kí inú ọ̀pọ̀lọpọ̀ erékùṣù kí ó dùn. Èmi ó máa gbé Olúwa ga, ọba mi, èmi ó sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀ láé àti láéláé. Ẹ̀yin ará olùfẹ́ ọ̀wọ́n, ní ibi púpọ̀ nínú rẹ̀ ni ìwé mímọ́ wọn á jẹ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ wa, àti kí a má bo ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀ níwájú Ọlọ́run Olódùmarè bàbá tí bẹ ní ọ̀run. Ṣùgbọ́n kí a kó fi ìrẹ̀lẹ̀, ìparamọ́, ìrònúpìwàdà àti ọkàn ìgbọ́ràn jẹ́wọ́ wọn, kí àwa kó lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ wa gbà nítorí oore àti àánú rẹ̀ tí kò ní pẹ̀kun bí a kò tilẹ̀ mọ̀. Ó yẹ tí àwọn ìbá fi ìparamọ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa nígbà gbogbo níwájú Ọlọ́run, ṣùgbọ́n ó yẹ kí àwa kó ṣe bẹ́ẹ̀ jọjọ nígbà tí a bá pàdé, tí a bá péjọ láti dúpẹ́ nítorí oore púpọ̀ tí àwa ti gbà lọ́wọ́ rẹ̀, láti kọrin ìyìn rẹ̀ tí ó jùlọ, láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tí ó mọ́ jùlọ, àláti tọrọ nǹkan wọn ní lọ́wọ́ rẹ̀ tí a kò lè ṣe aláìní fún ara àti fún ọkàn wa. Ǹjẹ́ nítorí náà mo bẹ̀ iye ẹ̀yin tó ń gbọ́ mi nísinsìnyí, kí ẹ̀yin kí ó fi ọkàn mímọ́ àti ìrẹ̀lẹ̀ ohùn bá mi lọ sí ìdí ìtẹ́ oore ọ̀fẹ́. Ẹ jẹ́ kí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa nígbà tí a ó máa wí pé Ọlọ́run bàbá wa, àwa ti dẹ́ṣẹ̀ sí ọ nínú èrò wa, nínú ọ̀rọ̀ wa àti nínú ìṣe wa. Àwa gbogbo ọkàn wa fẹ́ ọ, bẹ́ẹ̀ ni a kò fẹ́ràn aládùúgbò wa gẹ́gẹ́ bí ara wa. Ṣàánú fún wa, ṣàánú fún baba láàánú jùlọ, ìwánú kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo, kó o sì fún wa ní agbára láti borí gbogbo àṣìṣe wa nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọba láàánú tí máa ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó bá ronúpìwàdà ní tòótọ́, kí ó ṣàánú fún yín, kí ó dáríjì yín, kó fún yín ní oore ọ̀fẹ́ láti ṣe àtúnwò ìwà yín, kó fi ẹsẹ̀ yín múlẹ̀ nínú rere gbogbo, kí ó sì mú yín dé inú ìyè àìnípẹ̀kun. Àdúrà Olúwa bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà á sínú ìdẹ̀wò, ṣùgbọ́n gbà lọ́wọ́ Ìbílísì, nítorí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ láéláé. Olúwa jàre làwa ní òun, ẹnu wa yóò sì máa fi ìrẹ́ hàn. Ọlọ́run ṣiṣẹ́ kí ó gbà wá là. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Ọgọ́ta ó dín mẹ́ta, Psalm 57, àwòká ní àkàgbà.
olúwa ṣàánú fún mi, ọlọ́run ṣàánú fún mi nítorí ọkàn mi gbẹ́kẹ̀lé ọ. lóòótọ́ òjìji ìyà apá rẹ ni omi yóò fi ṣe ààbò mi títí wàhálà wọ̀nyí yóò fi ré kọjá. èmi ò fi gbé ọlọ́run ọ̀gá ògo sí ọlọ́run tí ó ṣe ohun gbogbo fún mi. ó ránṣẹ́ láti ọ̀run wá yóò sì gbà mí nígbà tí ẹni tí fẹ́ gbé mi mì bá ń kẹ́gàn. ọlọ́run yóò rán àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ jáde. ọkàn mi wà láàrin àwọn kìnìún, èmi ò sì lẹ̀ láàrin àwọn tí ó gbé iná. èyí ni àwọn ọmọ ènìyàn, ẹni tí ń ṣe ọkọ̀ àti ọfà àti àwọn ìdààmú. gbígbéga ni ọlọ́run ju ọ̀run lọ àti ògo rẹ̀ ju gbogbo ilẹ̀ ayé lọ. wọ́n ti ta òun sílẹ̀ ẹsẹ̀ mi àti orí ọkàn mi bá. wọ́n ti wá ìsílẹ̀ níwájú mi, ní àárín náà ni àwọn tìkára wọn jì sí. ọkàn mi ti múra, ọlọ́run ọkàn mi ti múra, èmi ó kọrin, èmi ó sì máa kọrin ìyìn. yí ìwọ ògo mi, yí ohun èlò orin àti ààbò, èmi tìkára mi yóò sì yí ní kùtùkùtù. èmi ó máa yìn ọ́ olúwa láàrin àwọn ènìyàn, èmi ó máa kọrin ìyìn sí ọ láàrin àwọn orílẹ̀-èdè. nítorí àánú rẹ̀ pọ̀ dé ọ̀run àti òtítọ́ rẹ̀ dé àwọn sánmọ̀. gbogbo wa gbígbéga ní ọlọ́run ju àwọn ọ̀run lọ àti ògo rẹ̀ ju gbogbo ayé lọ. ẹ̀kọ́ kíkà fún ìsìn yìí ni a rí ní Kọ́ríńtì kínní orí ìkẹẹ̀ẹ́dógún. a ó kà á láti ẹsẹ̀ ìkíní. 1 Corinthians chapter 15 beginning to read at verse 1. ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. ǹjẹ́ ará, èmi ń sọ ìhìn rere náà di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà nínú èyí tí ẹ̀yin sì dúró, nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú. bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé a sì kú rẹ̀, àti pé ó jíǹde ní ìjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé ó farahàn Kéfà, lẹ́yìn èyí ni àwọn 12, lẹ́yìn èyí ni ó farahàn àwọn ará tí ó ju 500 lọ lẹ́ẹ̀kan náà. apá kan tí ó pọ̀jù nínú wọn wà títí fi dé ìsinsìnyí, ṣùgbọ́n àwọn díẹ̀ ti sùn. lẹ́yìn èyí ni ó farahàn Jákọ́bù, lẹ́yìn náà fún gbogbo àwọn àpọ́stélì, àti níhẹ̀yìn gbogbo wọn ó farahàn mí pẹ̀lú, bí ẹni tí a bí síwájú àkókò rẹ̀. nítorí èmi lé ẹni tí ó kéré jùlọ nínú àwọn àpọ́stélì, èmi ẹni tí kò yẹ tí a bá pè ní àpọ́stélì, nítorí tí mo ṣe inúnibíni sí ìjọ ènìyàn Ọlọ́run. ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ti rí. oore ọ̀fẹ́ rẹ̀ tí a fi fún mi kò sì jẹ́ asán, ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. ṣùgbọ́n kì í ṣe èmi, bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà pẹ̀lú mi. nítorí náà ìbá ṣe èmi tàbí àwọn ni bẹ́ẹ̀ ni àwa wàásù, bẹ́ẹ̀ lé ẹ̀yin sì gbàgbọ́. ǹjẹ́ bí a bá ń wàásù Kristi pé ó ti jíǹde kúrò nínú òkú, èyí á ti ṣe tí àwọn mìíràn nínú yín fi wípé àjíǹde òkú kò sí. ṣùgbọ́n bí àjíǹde òkú kò bá sí, ǹjẹ́ Kristi kò jíǹde? bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú.
àmúwalé ẹlẹ́rìí èké fún ọlọ́run nítorí pé àwa jẹ́rìí ọlọ́run pé ó jí Kristi dìde ẹni tí òun kò jí dìde bí ó bá ṣe pé àwọn òkú kò jíǹde nítorí pé bí a kò bá jí àwọn òkú dìde ǹjẹ́ a kò jí Kristi dìde bí a kò bá sì jí Kristi dìde asán ni ìgbàgbọ́ yín ẹ̀yin wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀ ǹjẹ́ àwọn pẹ̀lú tí ó sùn nínú Kristi ṣègbé bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan lé àwa ní ìrètí nínú Kristi Jésù àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn ǹjẹ́ nísinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn nítorí ìgbà tí ó ti ṣe pé nípa ènìyàn ni ikú ti wá nípa ènìyàn lé àjíǹde nínú òkú sì ti wá pẹ̀lú nítorí bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù bẹ́ẹ̀ lé a ó sọ gbogbo ènìyàn di aláàyè nínú Kristi ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ìgbà tirẹ̀ ní ipa tirẹ̀ Kristi àkọ́bí lẹ́yìn èyí ni àwọn tí ṣe ti Kristi ní bíbọ̀ rẹ̀ nígbà náà ni òpin yóò dé nígbà tí ó bá ti fi ìjọba fún Ọlọ́run àní baba nígbà tí ó bá ti mú gbogbo àṣẹ àti gbogbo ọlá àti agbára kúrò nítorí pé òun kò lè ṣàìmájọba títí yóò fi gbogbo àwọn ọ̀tá rẹ̀ sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ikú ni ọ̀tá ìkẹyìn tí a ó parun nítorí ó ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀ ṣùgbọ́n nígbà tí ó wí pé ohun gbogbo lè fi sábẹ́ rẹ̀ ó dájú pé òun nìkan ṣoṣo lé ó kù tí ó fi ohun gbogbo sí i lábẹ́ nígbà tí a bá sì fi ohun gbogbo sábẹ́ rẹ̀ tán nígbà náà ni a ó fi ọmọ tìkára rẹ̀ pẹ̀lú sábẹ́ ẹni tí ó fi ohun gbogbo sábẹ́ rẹ̀ kí Ọlọ́run kí ó lè já sí ohun gbogbo lé ohun gbogbo èyí ni ọ̀rọ̀ Olúwa. adúpẹ́ nítorí pé a sí ọlọ́run òkú ọlọ́run alààyè ni àwa ń sìn tó tó gbani tí kìí sùn tí kìí tòògbé adúpẹ́ fún àjíǹde Kristi ní èyí tó jẹ́ pé àwa ń ṣògo nísinsìnyí ọ̀rọ̀ rẹ jẹ́ kó jẹ́ ìyè fún wa o àjíǹde rẹ jẹ́ kó farahàn nínú ayé wa bí a ṣe ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ rẹ yìí jẹ́ kó tẹ̀ mọ́lẹ̀ ìyè sínú ayé wa kó tẹ̀ mọ́lẹ̀ sí ọjọ́ ọ̀la wa gbọ́ aláṣẹ ọ̀run nítorí ọlọ́lá ọmọ rẹ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Mo kí ẹ̀yin ọmọ Ọlọ́run pé a kú ìsinmi òní. Èmi mọ̀ pé Kristi tó fún wa. Ó tó fún wa nínú ohun gbogbo.
nínú àkókò yìí ẹnikẹ́ni tí ó bá gbẹ́kẹ̀ rẹ̀ lé ojú kì yóò tì í. Àdúrà mi ni pé ìgbẹ́kẹ̀lé yín nínú Kristi kò ní jójú tì yín, kò sì ní já sòfò lórí ayé yín. Mo kí yín pé a kú ìsinmi èní ní ọjọ́ ìsinmi kẹrin lẹ́yìn àjíǹde. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n kà fún wa, a ti rí dájú pé nítòótọ́ Kristi jíǹde nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́rìí tó jẹ́ pé lẹ́yìn àjíǹde rẹ̀ wọ́n rí i. Ṣùgbọ́n lónìí ẹnìkan nínú wọn tí mo fẹ́ ká gbé yẹ̀wò òun ni Paul. Tí a bá wo ẹsẹ̀ ìkẹsàn àti ìkẹwàá ti ìwé Kọ́ríńtì orí karùndínlógún tí a kà lẹ́ẹ̀kan, ó kà wípé nítorí èmi ni ẹni tí ó kéré jùlọ nínú àwọn àpọ́stélì, èmi ẹni tí kò yẹ tí a bá pè ní àpọ́stélì, nítorí mo ṣe inúnibíni sí ìjọ èèyàn Ọlọ́run. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ti rí. Oore ọ̀fẹ́ rẹ̀ tí a fi fún mi kò sì jẹ́ asán. Ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. Ṣùgbọ́n kì í ṣe èmi bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà pẹ̀lú mi. Nígbà tí Paul tó ń sọ àwọn tó jẹ́ pé wọ́n rí Kristi lẹ́yìn àjíǹde rẹ̀, ó wá fi tiẹ̀ kásẹ̀ rẹ̀ pé èmi lẹni tó rí kẹ́yìn tó fi ara hàn. Lónìí mo fẹ́ ká wo gbólóhùn tó sọ, ó ní ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run yẹn gan ni mo fẹ́ ká gbé yẹ̀wò. Tí a bá wo Paul, ìgbé ayé rẹ̀ Farisí ni. Tí wọ́n bá sọ pé èèyàn ó ń pa òfin mọ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ, tí wọ́n bá sọ pé èèyàn ní àṣà ìjọ, a lè sọ pé ó gba ẹ̀sìn ní wèrè to the extent tó jẹ́ pé àwọn tí wọ́n ń tẹ̀lé Kristi ó rí wọn gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ pé wọ́n ń tàpá sí ẹ̀sìn àbáláyé wọn tá à ń pè ní Judaism, èyí tó jẹ́ pé Mósè gbélé wọn lọ́wọ́ nípa ti mímọ̀ òfin, nípa mímọ̀ ohun gbogbo tó yẹ fún ìjọ ó mọ̀. Inú ń bí tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ọmọ Ọlọ́run tán kọ́kọ́ máa pa ó wà lára àwọn tó jẹ́ pé ó pa á. Ó wá wo ara rẹ̀ wípé pẹ̀lú gbogbo inúnibíni tó ń ṣe fún ìjọ, Ọlọ́run wá ṣíjú àánú wo òun ẹni tí ò yẹ láti gba oore ọ̀fẹ́ Ọlọ́run fún ìgbàlà. Mo fẹ́ sọ fún wa o, kò sí ẹni nínú wa tó wà níbi tí ò ní past. Kò sí ẹni tó jẹ́ pé a bí sínú Kristi o, tòótọ́ a lè bí ẹ sínú ẹ̀sìn. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé ó ní nínú ẹ̀ṣẹ̀ ni ìyá wa lóyún wa, nínú ẹ̀ṣẹ̀ ló bí wa sí, nínú ẹ̀ṣẹ̀ la dẹ̀ ti ń dàgbà. Ó ní tí a bá sọ pé àdẹ́ṣẹ̀, ó ní òtítọ́ ò sí nínú wa. Àwọn Farisí tí wọ́n gbé ẹ̀sìn kárí, ẹ̀sìn bàbá wọn kárí, tí wọ́n ń hùwà bí ẹni pé kò sí eléyìí tó kàn wọ́n, pé àwọn ló mọ́ jù. Inú ẹ̀ṣẹ̀ ni ìyá wọn ti lóyún wọn
inú ẹ̀ṣẹ̀ ló dẹ̀ bí wọn sí. ọ̀pọ̀lọpọ̀ wa à ń gbé ẹ̀sìn kárí, ẹ̀sìn là ń wò àwo Kristi. inú ìjọ Anglican la bí mi sí, inú Pentecostal la bí mi sí. bí wọ́n bí ẹ síbẹ̀ kò ní ẹni tí ń ṣe pẹ̀lú your life. Salvation is personal encounter. ẹ̀rí nígbà tí Paul máa ní salvation tiẹ̀, it was a personal encounter with Christ tó wá túnbá. so oore ọ̀fẹ́ Ọlọ́run ni a fi wà bí a ṣe wà. Paul sọ wípé nítorí èmi lé ẹni tí ó kéré jù lọ, ẹ wò ó bó ṣe rí ara rẹ̀ sílẹ̀. in the real sense ṣé òun ló kéré jù lọ? tí a bá ní ká wo àwọn apostoli, à á sọ wípé à á rate highest pé òun ló ga jù. ṣùgbọ́n ẹ wo ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó ní. ó ní èmi ni ẹni tó kéré jù lọ nínú àwọn apostoli tí ò yẹ kó ní oore ọ̀fẹ́ yìí, kó ní oore ọ̀fẹ́ yìí. ó ní ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún òun ò jẹ́ kó jẹ́ asán lórí ayé òun. ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ iyì oore ọ̀fẹ́ Ọlọ́run. tá a bá dẹ̀ ni pé what is even grace? Grace is a divine favour tó jẹ́ pé a ṣiṣẹ́ fún. wọ́n kàn wá ṣùṣùtù pé gba eléyìí. No matter your life, no matter whether you are good or bad, nǹkan tí ò tọ́ sí ẹ tá a fi fún ọ òun là ń pè ní grace, unmerited favour or unmerited gift or honour or kindness. And this grace is what is the power of the believers. Ó ní oore ọ̀fẹ́ and ibi bó ní oore ọ̀fẹ́ yẹn ti wá. oore ọ̀fẹ́ yẹn wá látọ̀dọ̀ Kristi. tí a bá wo ìwé Jòhánù orí kìíní kí a lọ wo ẹsẹ̀ ìkẹrìnlá sí ìkẹtàdínlógún, ó sọ pé ọ̀rọ̀ náà sì di ara, òun sì ń bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ bàbá wa. ó kún fún oore ọ̀fẹ́. ògo Kristi ó ṣe kí ni o? ó kún fún oore ọ̀fẹ́. so ẹni bá fẹ́ oore ọ̀fẹ́ ó gbọ́dọ̀ mọ Kristi, ó gbọ́dọ̀ bá Kristi rìn, nítorí ìgbé ayé ẹ̀ gan fúnra rẹ̀, òun fúnra rẹ̀ is grace personified. ó ní ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Jòhánù sì jẹ́rìí rẹ̀, ó sì kígbe wípé èyí ni ẹni tí ń bọ̀, èyí ni ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ pé ẹni tí ń bọ̀ lẹ́yìn mi ó pọ̀ jù mí lọ, nítorí ó wá síwájú mi, nítorí láti inú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa sì ti gbà. nínú ẹ̀kún rẹ̀, nígbà tá a bá sọ pé nínú ẹ̀kún rẹ̀ ó pọ̀, ìwọ ni àlàáfíà o, ìwọ ni ìwòsàn o, ìwọ ni agbára o, ìwọ ni ààbò, name it. nínú ẹ̀kún rẹ̀, ẹ̀kún Kristi, ó ní nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa sì ti gbà, àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. ẹni tó bá ń fẹ́ grace kò gbọ́dọ̀ jìnnà sí Kristi, nítorí nínú Kristi ni ẹ̀kún
ẹ̀kún ohun gbogbo wà. Oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́, nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni. Òfin tá a fi fúnni yẹn nínú ẹ̀ ní Paul nígbà tó ń jẹ́ Saul tó fi ń ṣògo. Ẹni tí ò bá ní oore ọ̀fẹ́ kò sí kí ìkà kó má sí nínú ayé ẹ̀. Nítorí kí o tó lè ní oore ọ̀fẹ́ o gbọ́dọ̀ kọ́kọ́ ní Kristi. Nítorí nínú Kristi òun ni ẹ̀kún ohun gbogbo wà. Ẹni tó bá fẹ́ ní àlàáfíà nítorí àlàáfíà inú ẹ̀kún yẹn ló wà. Ẹ̀gbọ́n ni ó ní ìnà àlàáfíà wa ó wà lára rẹ̀. Àlàáfíà ara ẹ̀kún tó wà nínú Kristi nìyẹn. Ó ní nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ nípasẹ̀ Jésù Kristi wà. So nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́, grace, you can't say you want grace and you push Jesus aside. Nítorí ọ̀dọ̀ rẹ̀ ní ẹ̀kún oore ọ̀fẹ́ ti wá, and he was the one that paid the price of grace. He paid the price of grace and make grace available for everybody. Before he came to the world, there was grace, but it was not available as it is today. Tó bá jẹ́ pé ó kú kò jíǹde, there will be no grace. It will be like of the old. But nítorí pé ó kú ó jíǹde and fulfill all righteousness over our lives, he paid the price with his blood and is dead. And the object of grace is salvation. Ẹ̀gbọ́n ni ó ní kì í ṣe nípa iṣẹ́ la fi gbà wá là, bí kò ṣe nípa kíni o, nípa oore ọ̀fẹ́. Salvation is the object of grace. So even when you are saved, it's by grace. It's not by work. It's not by your power. And Paul recognizes nípa oore ọ̀fẹ́ yìí la fi gba òun là. Òun ò dẹ̀ jẹ́ kí oore ọ̀fẹ́ yìí tá a fi gbà òun là kó já sásán lé òun lórí. I see some Christians today. I see some ministers of God. They misuse grace of God. Lórí ayé wọn oore ọ̀fẹ́ ti já sásán. Nítorí ìwà tí wọ́n wù, ìgbé ayé tí wọ́n ń gbé, ìgbé ayé tí wọ́n náání ni. It's true on Sunday they come to fellowship. Even they will come for prayer meeting, they come for Bible study. But this grace of God is not sustaining them anymore, because this grace that we are talking, that is released to us, can be removed. It's not a permanent thing at all. So no one earns salvation. You don't earn salvation, which is forgiveness and remission of sins, by anything you do or rules you keep. Mo ti ń pa òfin mọ́, òfin mélòó ló lè pa mọ́? Oore ọ̀fẹ́ Ọlọ́run lè jẹ́ ká àjàbọ́ nínú ayé láti dé ìjọba ọ̀run. Ọ̀pọ̀ nínú wa agbẹ́kẹ̀lé baptism wa, agbẹ́kẹ̀lé confirmation, the communion we are taking. Many of us were taking communion in sin. Bá a ṣe ń gbára Olúwa
bẹ́ẹ̀ náà láti ní ìwà ìbàjẹ́ kún ọwọ́ wa. And we so much believe in it that that communion will take us to heaven. Irọ́ lẹ́ ń pa o. Nǹkan tó bá jẹ́ kó o ṣe tó o bá ṣe communion tó ń take will take you to nowhere. It is not of yourself or by birth. That is, grace is not earned by your work. In fact, the part of our the church object wa ó sọ fún wa pé ó ní gbogbo ohun tí a bá ṣe ṣáájú ìdáláre ìbá dára ju nǹkan míì lọ ó ní kò lè gba ẹ̀ṣẹ̀ wa dúró. Ó ní èyí tá a ṣe lẹ́yìn ìdáláre, that is lẹ́yìn ìgbà tí grace Ọlọ́run bá ti gbà wá là. So if you don't you are so careless and you believe bàbá mi ni àwọn ló mú ṣọ́ọ̀ṣì wá sí Adó, àwọn ló mú wá síbi, bàbá mi ni bàbá ìjọ, bàbá mi ni this, and ìwà ìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kún ọwọ́ ẹ, the grace that is upon your father will not cover you, because òòrìn ní bèbè ibi tí grace wà, tá a dẹ̀ ní bèbè grace òun náà ní Kristi. It is not obtained by keeping the law of Moses. It is a free and unmerited provision of God for mankind who are so fallen that cannot change his nature. Ìwọ fúnra ló máa realize pé you have struggled enough with life tó máa rí i pé Jésù wá sáyé nítorí tiẹ̀. Paul ó recognize eléyìí, ó wo ìgbé ayé tó ń gbé tẹ́lẹ̀. Ẹni tí ò bá wo ibi tó ti ń bọ̀ kò lè mọ núrò, kò dẹ̀ lè mọ ọpẹ́ dá lọ́dọ̀ Ọlọ́run o. Àwa tó bá jẹ́ pé a ti ní Kristi gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà wa, tá a dẹ̀ wà born again and we are living a true Christian life, tí a bá wo ẹ̀yìn wa wò, tí a wá wo ìsinsìnyí, kò sí bá a ṣe lè ṣe ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Personally, what I am today is purely the grace of God, unmerited favor. And I don't know about you, but Paul ó recognize wípé oore ọ̀fẹ́ tá a fi fún mi, èmi ò jẹ́ kó já sásán o, èmi lò ó fún ògo Ọlọ́run, and that was why tó sọ pé nípasẹ̀ oore ọ̀fẹ́ yìí mo ṣiṣẹ́ ju àwọn ẹlẹgbẹ́ mi lọ. Oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ẹ kí ló fi ṣe? Ìwọ tó mọ̀ pé o ti jẹ́ ọmọ Ọlọ́run, tó dẹ̀ mọ̀ pé òun rìn nínú oore ọ̀fẹ́ yìí, kí ló fi oore ọ̀fẹ́ yìí ṣe? Tí a bá dẹ̀ wo nǹkan tí Paul fi oore ọ̀fẹ́ yìí ṣe, ó fi ṣẹ́ fún ìgbàlà àwọn ẹlòmíràn ni. And I don't know about you, what has it been your achievement? Tótọ́ o ti rí Kristi, o ti ní Kristi. The only assignment tí Kristi tó fún wa òun náà ni pé ká lọ wàásù ìyìn rere fún gbogbo ènìyàn. Ìyẹn fẹ́ pé tí o bá ní grace nítòótọ́, tí grace dẹ̀ wà nínú ayé ẹ, tó o lọ sọ fún ẹlòmíràn, òun pa grace yẹn, òun pa mọ́ra. Nítorí nípa oore ọ̀fẹ́ yìí kò sẹ́nikẹ́ni tó lè ní ìgbàlà bí o bá ṣe nípa oore ọ̀fẹ́. And tí o bá dẹ̀ mọ̀ pé nítòótọ́ Ọlọ́run ṣe ńlá nínú ayé ẹ, and ó dẹ̀ rí wípé Ọlọ́run favour ẹ, tí ò jẹ́ kó o lè lọ bí ìparun, then you must have a sort of concern, passion
compassion, feelings for people that are around us that do not know what will be their end. ẹ má rò pé gbogbo bíbélì sọ fún wa pé ó ní ìgbé ayé ọmọ èèyàn kò ṣe kí ni kò dúró lórí ọ̀pọ̀ ohun tó ní. gbogbo àwọn tẹ́ ẹ rí tán gun jíìpù tán ń ṣe gbogbo ẹ̀wọ̀n yìí tán ní Kristi tán wà lórí ìjọba tán ń fẹ̀ tán ń ṣe gbogbo ẹ̀ tán ń gífù pọ́lísì tán ń ṣòfin tán ń ṣe gbogbo ẹ̀ tán bá ní Kristi tó jẹ́ pé ìyẹn náà fi ń yangàn wọn ní ìrètí nínú ayé yìí. So Paul never ceased to thank God that he had been chosen to be the vehicle through whom people should be the recipient of the good news and of the saving grace. Pé Ọlọ́run kan gbà ńlá láti ṣe fún ìgbàlá ẹlòmíràn. It was a thing of joy. Nígbà tó bá sọ pé oore ọ̀fẹ́ tá a fi fún kò já sásán lórí ayé o, nǹkan tó ń sọ òun ni pé òun fi ṣe iṣẹ́ tí Ọlọ́run fẹ́ kó òun fi ṣe. Àǹtí tí ẹ bá wo Galatians ìwé Galati orí kejì Galatia orí kejì ẹsẹ̀ kọkànlélógún ó ní èmi kò sọ oore ọ̀fẹ́ Ọlọ́run di asán. He keep on saying it nítorí pé bí òdodo bá ti ipa òfin wá ǹjẹ́ Kristi kú lásán. So ìyẹn fi hàn yí pé ikú Jésù àjíǹde rẹ̀ kò já sásán, òun ló mú oore ọ̀fẹ́ wá. And oore ọ̀fẹ́ yẹn ló ti ń bá wa gbé up till now. And no wonder nígbà tá a bá fẹ́ end àdúrà a ní kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá wa gbé kó sì máa bá wa lọ. The grace of God and the fellowship of the Holy Spirit to be with us. There is no one that can survive this life without the grace of God. And you know, this grace can also be rejected. Tá bá wo èèyàn bíi Judas Iscariot ṣe mọ̀ pé ó ní ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ yẹn ṣùgbọ́n ó já sásán lórí ayé ẹ̀. Tá bá dẹ̀ wo Demas kí ló fà á tí oore ọ̀fẹ́ fi já sásán? Bíbélì sọ fún mi pé ó ní ó fẹ́ràn ohun ayé ìsinsìnyí. Tó bá wà ń bí tó bá jẹ́ pé you love the world and the things in the world and you care for the world, kò sí bó ṣe lè ṣe kó má sọ oore ọ̀fẹ́ yìí sọnù. And unfortunately nǹkan tó jẹ́ pé ó ń gba oore ọ̀fẹ́ lọ́wọ́ wa is Mr. Flesh. This flesh ẹran ara yìí you will want to please ẹran ara àti ẹ̀mí wọ́n ń ṣiṣẹ́ lòdì sí ara wọn. Ẹran ara ni ò kì í jẹ́ kí ẹlòmíì kó rojú ráyè sí Ọlọ́run, nítorí ẹran ara òun ló máa ń dictate wípé o ò tí ṣe yìí o ò tí ṣọ̀hún. Ṣé bí mo ṣe fẹ́ rí lélẹ̀ mi ìbẹ́gbẹ́ mu mi ṣe gbogbo ẹ̀ mo fẹ́ dé èèyàn ńlá mo fẹ́ dé èèyàn pàtàkì mo fẹ́ dé èèyàn yìí. Ẹran ara ni. And you continue to pursue it at the expense of pursuing grace that is in Christ Jesus. Kò dẹ̀ sẹ́ni tó lé ayé tó bá ayé o. Kò sí ẹni tó ní ọrọ̀ tó tẹ́ lọ́rùn. Okay, Dangote only the richest man in Africa. Ṣé ó dọwọ́rọ̀? Kò dọwọ́rọ̀. Ó ń ṣe sí ni. Ó ń lé ayé
kò lè bá ayé. As many of us that are pursuing the world at the expense of pursuing grace of God, we are just wasting our time. And I want to sound a note. What grace cannot do, even if you say you are a Christian, I want you to know that it cannot cancel the law of confession of sin before forgiveness. That is, kí o kàn dédé di onígbàgbọ́, pàápàá àwọn tó jẹ́ pé a bí sínú ẹ̀sìn, tá dẹ̀ ń ṣe ẹ̀sìn yẹn láti kékeré, kò sígbà tó jẹ́ pé o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, bó o ṣe ń dàgbà, o wà nínú kwaya, o kúrò ń bẹ̀ o lọ ń ṣe àdènà, o kúrò ń bẹ̀ o ṣe bájà, o kúrò ń bẹ̀ o fi ọ ṣe chairman harvest, and that has been the pattern of your life. But no time in your life ló wá síwájú Ọlọ́run láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti láti fàyè ẹ̀ fún. Grace will not cover that to take you home. And let me tell you, it is only grace of God that can take us to heaven. It's the vehicle. And remember, we say, nínú ẹ̀kún rẹ̀, nínú ẹ̀kún Kristi, ara nǹkan tó wá látọ̀dọ̀ Kristi nìyẹn, ikú àti àjíǹde rẹ̀ tó mú wá fún wa nìyẹn. Grace that will monitor our lives, grace that will give us victory, grace that will help us in all situations. And could you believe that Paul ó ní ìdojúkọ? He had problem, infirmities in his body, and he prayed and prayed. Bó dẹ̀ mọ̀ pé ó máa sọ fún àwọn other àwọn prayer partners, ẹ bá mi gbàdúrà ìṣòro tí mo ní lélẹ̀ gbogbo ẹ̀. Ìgbà tó di ẹ̀kẹta tó máa gbàdúrà, kí ni Ọlọ́run sọ? Kí ni Jésù sọ? Ó ní my grace is sufficient for you. Ìyẹn fi pé even at times when we Christians we are faced with problem, either in the place of our work or in the community, in the society, or with friends, the grace of God is there to sustain us, and it will not make us. Paul ó ní nínú èyí mo wá ń ṣògo, kò wá downcast, ó dẹ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ ìyìn rere, ó ń ṣiṣẹ́ yẹn ìṣó. So grace cannot cancel the law of confession before your salvation or before forgiveness. You must confess your sins. Ó ní ẹni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, olóòótọ́ àti olódodo ni Ọlọ́run láti dáríjì. And two, it can cancel the death penalty when saved person breaks the law and commits sin. Nítòótọ́ nípa oore ọ̀fẹ́ la fi gbà wá là, but tí a bá gbà ọ́ là tán tó tún lọ padà dẹ́ṣẹ̀, tó bá wá kú sínú ẹ̀ṣẹ̀ yẹn, grace will not take you home. Grace will not speak for you before Christ. And three, it can forgive future sins. Ẹlòmíì àwọn ìjọ kankan wà pé once you are saved forever. Ibo náà ti kà á nínú Bíbélì. And because of that, nígbà tí a bá ti fàyè wọn fún Kristi, they live a careless life. Their pastors also live a careless life. It is because the pastor love to live a careless life. Ló fi sọ pé once you are saved forever. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò dúró fún ẹ̀ṣẹ̀ iwájú o. Tó bá dẹ́ṣẹ̀ iwájú, you must confess before that grace will return back to you. And four, it can cancel death penalty should say person backslide. No. If you continue in your backsliding state and you die in your backsliding state,
hell is the end. tòótọ́ ti lè ní Kristi o kó máa jáfáfá kó máa ṣe nǹkan tó yẹ kó ṣe kán mọ̀ ẹ́ gan kó lókìkí ṣùgbọ́n along the line ó wá pẹ̀yìn dà. oore ọ̀fẹ́ tó gbà ẹ́ là tó fi ń ṣiṣẹ́ fún Ọlọ́run yẹn ìgbà tó bá ti backslide oore ọ̀fẹ́ yẹn stop. And 5 and 6 and 5 it can't force God to continue blessing any person who sins. àánú Ọlọ́run oore ọ̀fẹ́ Ọlọ́run la fi rí bùkún o. tá a bá ní promotion oore ọ̀fẹ́ Ọlọ́run tó bá sick tó níwòsàn oore ọ̀fẹ́ Ọlọ́run ni tó bá travel tó jẹ́ pé accident wà ìwọ nìkan ló farapa oore ọ̀fẹ́ Ọlọ́run ni but tí o bá ti lè jàjà dẹ́ṣẹ̀ that grace from God will cease. And 6 it can excuse saints who sin. pé mo jẹ́ bishop mo wá ń dẹ́ṣẹ̀ mo yọ ẹ̀ṣẹ̀ dá mo lè máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o but oore ọ̀fẹ́ ti ká kúrò. All what you are hearing will be letters and the Bible says letter kills. The spirit will not be there again. So don't think that you are somebody who wá ń jí ẹ̀ṣẹ̀ dá lábẹ́lẹ̀ and ó wá bọ́ sí gbangba. Praise the Lord. I will prophesy into the life of somebody here. Kí ló ń profess? Ìwọ tó ní oore ọ̀fẹ́ níwájú Ọlọ́run mọ́. And 7 it can guarantee unconditional favour to anyone. There's favour that you cannot understand. Wàá kàn rí pé Ọlọ́run kàn dédé bùkún oṣíjú àánú wò ẹ́ but once tó bá ti pẹ̀yìn dà irú ìyẹn ò sí bẹ́ẹ̀ o. It will stop. 8 it can't force God to be lenient with rebels. Tó bá ti rebel when you commit sin you rebel against God. Irú àwọn yẹn tí wọ́n bá ń fẹ́ àánú Ọlọ́run again they need to first of all confess their sins and plead for God's leniency and now come to Him. The grace will come. And then it can't force a person not to commit sin. Pé o ní oore ọ̀fẹ́ ò lè force ẹ pé kó má dẹ́ṣẹ̀. The Spirit of God is there to alert you whenever you want to commit sin. In fact, your conscience will tell you that what you want to do is not good. But the grace of God will protect you in your journeys of life. Ẹ̀yin ọmọ Ọlọ́run, the grace of God is sufficient for us in all situations. As it was for Paul, so it is for us. If only we are diligent, if only we are faithful, even in the face of affliction and suffering, the grace of God is there. Mo fẹ́ràn verse tí Paul ti sọ̀rọ̀ yẹn pé the grace of God. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹni bá mọ rírì Ọlọ́run tó mọ nǹkan tó ṣe fún òun. Ọ̀pọ̀lọpọ̀ wa níbí ojú ẹgbẹ́ wa ti kú. Wọ́n ti ìgbà tó wà ní skul ibi tó dé yìí wọ́n rí àwọn tó jẹ́ pé ìjọ bẹ̀rẹ̀ skul tó jẹ́ pé ayé wọn ti dá ìdákúdá. Wọ́n rí eléyìí tó jẹ́ pé kò mókè even though ó mọ̀wé very brilliant but no way but you because oore ọ̀fẹ́ tí a fi gbà ẹ́ láàyè ó ń ṣiṣẹ́ nínú ayé ẹ oore ọ̀fẹ́ yẹn ló ń pave way for you up to today. Ẹ̀yin ọmọ Ọlọ́run, what do you want to do with the grace of God today?
ara blessing tó ṣàn jáde láti inú àjíǹde Kristi lélẹ́yìí. In fact, is the greatest blessing. Grace òun ni greatest blessing tó wá láti inú àjíǹde Kristi. Kí ló ti fẹ́ ṣe pẹ̀lú blessing yìí? Will you allow the grace to go over your life in vain? If you are here, you've been enjoying the grace. What are you doing with the grace? Tó bá wà níbí tó ti ní oore ọ̀fẹ́ yìí, kí ló ń ṣe pẹ̀lú oore ọ̀fẹ́? Tó bá dẹ̀ wà níbí tó ti ní oore ọ̀fẹ́ yìí, ṣé o fẹ́ kí oore ọ̀fẹ́ tí a rí gbà nínú àjíǹde Kristi kó lọ lásán lé ọ lórí? Ẹ jẹ́ kí a gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀, oore ọ̀fẹ́ like bí olórí yẹn ó ní amazing grace, how sweet the sound that saved a wretch like me. I once was lost, but now I'm found. Was blind, but now I see. Bàbá wa àti Ọlọ́run ṣe la dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ tí ẹ pèsè fún ọ nípasẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi. Iye àwọn wọ̀nyí tí wọ́n bá wá ojú rẹ lónìí jẹ́ kí n bá ọ pàdé. Àárí ẹnikẹ́ni tó ti sọ oore ọ̀fẹ́ yìí sọnù, bàbá mo gbàdúrà fún irú ẹni bẹ́ẹ̀ ní ẹ̀mí ìrònú padà ní tòótọ́. Àwọn tó sì jẹ́ pé wọ́n fẹ́ fa iye wọn fún ọ, bàbá, nítorí o sọ pé ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ yín ẹ kì yóò tánù bókilẹ̀ nkórí. Olúwa tẹ́wọ́gbà wọn lónìí, gba ọkàn wọn là. Oore ọ̀fẹ́ yìí la wá bẹ̀bẹ̀ fún ọ̀sẹ̀ yìí o. Olúwa jẹ́ ká rí ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ rẹ bí a ṣe wọnú ayé nínú ọ̀sẹ̀ yìí. Má ṣe jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dínkù lé wa lórí o. Ògo ni fún olókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jẹ́ kí a kúnlẹ̀ fún àdúrà. Àdúrà fún ọ̀sẹ̀ yìí. Ọlọ́run Olódùmarè, ẹni nìkan ṣoṣo tí ó ń ṣe àkóso agídí àti ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn ẹlẹ́ṣẹ̀. Bí fún àwọn ènìyàn rẹ, kí wọn kó lè máa fẹ́ ohun tí ìwọ pa láṣẹ, àti pé kí ìlérí rẹ kó máa wù wọ́n nínú onírúurú àtọ̀pọ̀lọpọ̀ àyídá padà ayé yìí. Kí ọkàn wa kó lè dúró ṣinṣin síbi tá a gbé lè máa rí òtítọ́ ayọ̀ nítorí Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, ẹni tí ń ṣe olórísun àlàáfíà àti olùfẹ́ rẹ̀ pọ̀, mímọ́ ẹni tí ń ṣe ìyà nípẹ̀kun àti sísìn ẹni tí ń ṣe òmìnira nítán. Dáàbòbò wá àwọn oníparamọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo ìkọlù àwọn ọ̀tá wa. Kí àwọn ẹni tí gbẹ́kẹ̀lé ààbò rẹ̀ gidigidi má bẹ̀rù agbára ọ̀tàkọ̀tà nítorí agbára Jésù Kristi Olúwa wa. Olúwa, bàbá wa tí ń bẹ ní ọ̀run, Olódùmarè àti ayérayé Ọlọ́run, ẹni tó mú wa dé òwúrọ̀ ọjọ́ òní ní àlàáfíà, fi agbára ńlá rẹ dáàbò wá nínú rẹ̀ náà, kó sì fún wa ká má ṣubú sínú ẹ̀ṣẹ̀ lónìí, má yẹ ká ṣubú sínú ẹ̀ṣẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, ká má sì ré wọnú ewukewu, ṣùgbọ́n kí gbogbo ṣíṣe wa kí ó lè máa ti ọ̀dọ̀ rẹ là ní ẹsẹẹsẹ wá, kí a lè ṣe èyí tó tọ́ ní ojú rẹ nígbà gbogbo, nítorí Jésù Kristi Olúwa wa. Bàbá olóore ọ̀fẹ́, lẹ́ẹ̀kan sí àtúnwá síwájú rẹ, oore ọ̀fẹ́ rẹ jọ̀ọ́ tó fún wa, oore ọ̀fẹ́ rẹ jọ̀ọ́ fún rere sínú ayé wa, oore ọ̀fẹ́ rẹ tá a gbà bàbá ayé àti èṣù má jò ó sọdá sán nínú ayé wa. Nínú Àìsáyà orí 54 ẹsẹ̀ 14,
oní òdodo ni ó fìdí wa múlẹ̀ olóòsì mú wa jìnnà sí ìnira lónìí bàbá gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ọmọ rẹ fìdí wa múlẹ̀ nínú òdodo mú wa jìnnà sí àìsàn mú wa jìnnà sí ìnira mú wa jìnnà sí ní ìbànújẹ́ ọlọ́run alààyè gbà wá pátápátá má jẹ́ ká wọnú erukeru lọ bó sì pàṣẹ pé kí ìjì kí ó dáwọ́ dúró ní orúkọ rẹ lónìí a pa á láṣẹ ìwọ àìsàn kòrónà ní orílẹ̀-èdè wa dáwọ́ dúró ní orúkọ Jésù Kristi Násárẹ́tì dáwọ́ dúró gbogbo ibi tí àìsàn ti jáde orúkọ Jésù yàgbára ìwòsàn jó kọjá lọ síbẹ̀ gbogbo ibi tí yóò jáde ẹ̀jẹ̀ Jésù má jẹ́ ó débẹ̀ búburú kan kò ní ṣubú wa àrùnkárùn kò ní súnmọ́ àgọ́ wa ìjọba Ọlọ́run tá a ti gbọ́rọ̀ rẹ̀ lórúkọ Jésù a ò ní pàdánù rẹ̀ àánú rẹ̀ yóò máa bá wa gbé agbàdúrà yìí ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. bí wọ́n ṣe jáde lọ sínú ayé ní ọ̀sẹ̀ yìí wọ́n fi ara ọkàn àti ẹ̀mí ilé Ọlọ́run lọ́wọ́ kí Ọlọ́run kó máa bá yín lọ kó bá yín gbé kó dúró tì yín kó sàmìlẹ̀ sí yín lára kó fi yín lọ́kàn balẹ̀ àlàáfíà tó ká gbogbo ìmọ̀ àti òye ilẹ̀ yọ kó fi jíǹkì yín àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè ti bàbá ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ kí ó máa bá yín lọ kó sì máa bá yín gbé látòní lọ àti títí láéláé.